أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا مولانا Muhammad. All praise and adoration due to Almighty Allah subhanahu wa ta'ala, the beneficent, the merciful, the master of the day of judgment. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àlèwí lè ṣe, ọba tó kádàrá kí ìṣẹ̀lẹ̀ ńlá yìí kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè táwa. Torí pé kí ni ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yìí gẹ́gẹ́ bí òye tèmi kì í ṣe mímọ̀ ṣe wa, Ọlọ́run ló ṣetán láti fún wa lómìnira látọ̀dọ̀ ara rẹ̀. Lẹ́yìn tó já sí pé ní àwa ìjọba a ti ṣàṣìṣe ńlá o. We've made a big mistake, we government. We've made a big mistake. And kò sí ohun tó fa sábà bí àṣìṣe yẹn dún pé ní we are not ready to listen to what the youth want from you. Tá a bá dẹ̀ ṣọ́ra lórí àwọn ohun tó ń ṣẹlẹ̀ lágbègbè wa yìí, tí a bá tètè caution ara wa ká mọ àtúnṣe tá a fẹ́ ṣe sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ohun táwọn rò kọ́ la fẹ́ padà bá mọ́ o. Torí pé àwọn ọmọ ọ̀dọ́ yìí tí wọ́n jáde lórí EndSARS yìí, the EndSARS is not the main issue on ground. Ẹgbọ́n during their protest, ẹgbọ́n àwọn kan tí wọ́n ń sọ fún yín, wọ́n ní end bad government. If the bad government is end, the bad SARS will be end. I know SARS is under the bad government. Police brutality is under the bad government. If we have good government, things will be changed proper. I'm using this short media to plead to all the government. Find solution to this issue. The youth you killed at Lekki toll gate, ṣé ohun tó kàn fún yín láti ṣe nìyẹn? Àwọn ọmọ jáde lórí pé ká fi ẹ̀dùn ọkàn wa hàn. Ẹ wá ní kí àwọn àmì kí wọ́n jáde kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ẹ rí i pé Ọlọ́run tún fà jùlọ hàn yín. Bẹ́ẹ̀ tí ń pa àwọn ọmọ yìí, ẹ rí i pé wọ́n ṣetán tí wọ́n fẹ́ kú. They are ready to die. The more you kill, the more you are killing them, they are still shouting EndSARS, EndSARS without running for you. Ẹ wọ́n bí wọ́n ti dúró tì yín lọ́rùn, because they believe you can never kill the youth finished. You said the youth are the leaders of tomorrow. Then you are ready to kill the leaders of tomorrow. Is that the right thing to do now? Mo bẹ̀ yín ìjọba wa, àmójútó ṣe kókó. Ẹgbọ́n táwọn ọmọ yín sọ. Number 1, end the bad government. Number 2, end the police brutality. Number 3, end the crazy bill from the PHCN. Number 4, lower the price of the food. Number 5, lower the price of the petrol. Number 6, produce a quality job for the youth, and so on and so forth. Because all what I want you guys to know is that our past is experience, our present is experiment, and our future is expectation. We are using our experience in our experiment to bring up our expectation. And I want you to know that these youth outside now, they are no more fearing you, the government, because they are ready to die. Because they have faith in God, that God will do everything for them. And I want you to know that faith will relocate what fears mislocate. If you think you have power, ṣalágbára, Ọlọ́run lọ́ba alágbára, gbogbo agbára tẹ́ lò lórí àwọn ọmọ Nàìjíríà, lórí àwọn ọ̀tá àjọ ọmọ orílẹ̀-èdè, ẹ wo bí tọ́lọ́run gbà yọ sí yín. You guys are running away now. Níbo lẹ̀ ń sá lọ? Ilé ò gbà yín, ọ̀nà ò gbà yín, ẹ wo ohun tó kàn lórílẹ̀-èdè báyìí, ẹ ti dàlú sí wàhálà báyìí, ẹ ti dàlú sí fìtínà. Have you forgotten you can never rise beyond the limit of what you know? Ohun tẹ́ ẹ mọ̀ lẹ́mọ̀, kì í ṣe gbogbo tó wà nínú ayé lẹ́mọ̀. Ìwọ̀nba bí tẹ́ ẹ mọ̀ dé yẹn náà lẹ́mọ̀ dé. Bẹ́ẹ̀ tí wá mọ̀ dé yẹn, ẹ jẹ́ tètè pera yín ṣàkíyèsí. Ẹ fún àwọn ọmọ yìí ní ohun tí wọ́n fẹ́. Attend to we youth. Listen to us. See the way we are crying out. Listen to our voice. Ẹ dá wọn lóhùn o. And mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan pé àìní sùúrù pẹ̀lú ohun tó ń ṣe yìí. Ẹ fẹ́ nígbà, ẹ fẹ́ láwo, ṣé gbogbo ẹ̀ lẹ fẹ́ kó lọ àlìkíyàmọ̀ ni? Àwọn tí wọ́n ní lánàá wọn sí ń bẹ̀ mọ́. There are some people there before you. Where are they today? You government, you are not working towards patience anymore. You have forgotten that little but continuous drop of water fill the pot. Little but continuous drop of water fill the pot. Ṣé rí omi tó bá ń kán níwọ̀nba sínú àgbè yóò kún lọ́jọ́ kan. Yóò kún lọ́jọ́ kan, àmọ́ ẹ fẹ́ kí gbogbo àgbáńlá yìí kó di tiyín. Ẹ tẹ́tí sáwọn ọmọ yìí o. Ẹ ṣe ohun tí wọ́n fẹ́ fún wọn. Torí ẹnìkan torí ọ̀la ni. Gbogbo àwọn àfáà tá ń bẹ ńlé, àwọn pastors tá ń bẹ ńlé, àwọn wòlíì, àwọn ẹni Ọlọ́run, ẹ jẹ́ ká support àwọn yìí. Tá a bá lè jáde pẹ̀lú wọn, ẹ já fàdúrà ránṣẹ́ sí wọn. Ẹ já fàdúrà ránṣẹ́ sí wọn. Torí tí a bá fàdúrà ránṣẹ́ sí wọn, Ọlọ́run á bí wa. Pé kí ni ipa tèmi àti ẹ kó lórí orílẹ̀-èdè tá a wà.
èmi àjẹjẹ ìwé nípa ìṣọ́ àdúrà èmi náà ti sọ̀rọ̀ sókè báyìí torí pé tó bá da nínú orílẹ̀-èdè tá a wà yìí ó máa jọ kan gbogbo wa ni tó bá kù díẹ̀ káàtó á jọ bà wá ní o torí kò síbi tá a fẹ́ sá lọ mo wá bẹ̀ gbogbo àwa ọ̀dọ́ please for Allah's sake ẹ jẹ́ ká fi sùúrù kún protest wa and I'm very sure pé ibi tọ́rọ̀ yẹn ń lọ Ọlọ́run